ọlọ́mọṣẹ́ àkàkù fún wa. àmín ya Allah. gbogbo tó lè ta wá lóṣì ọlọ́mọṣẹ́ àmọ́kù fún wa. Allahumma àmín. ọ̀rọ̀ tó dájú kọ wá la dájú kọ yìí ọlọ́run wọ́n pa wá lọ́mọ o. àmín ya Allah. wọ́n pa wá lọ́mọ ọlọ́run. àmín. wọ́n pa wá lọ́kọ ọlọ́run. ọlá agbára rẹ ọlọ́run. ọlá ìjẹ́ka ṣoṣo. wọ́n pa wá láya. ọlá Allahu akbar. Allahu akbar. bí a kú oríire. alhamdulillah. ṣe é mọ̀ pé Yorùbá Kabiru ṣe ń gbẹ́ndọ̀ sí. ó ní abala agùn yẹn ní inú odó dàsí láàṣì ọbẹ̀ ní òkú ọ̀pá. àwọn ẹlẹ́ni tí ó yọ ẹni tí ò ní yó òní yó. oríire lẹ́yìn náà wà nù ẹ̀ yìí kò fẹ́ àwọn èrò. ó rà àwọn ọmọ ẹgbẹ́ ọba àtúntò kí ni wọ́n tún ṣe. àwọn kẹsì ń bọ̀ látọ̀nà ìtẹ̀lẹ́pà gbogbo lọ́dọ̀ gbogbo lọ́wọ́. ètò olúwo lọ́wọ́ ọwọ́ látọ̀ tó lọ kódà ló mẹ́ fún èdè àyè lẹ̀. ọ̀nàmọ̀ ntóbi jẹ̀ náà. aláàbò káfọ̀ ìfúnlẹ̀ bá gbogbo ẹ̀ lọ́wọ́ abajẹ́ ẹ̀kú ẹ̀já lọ́lọ́ ntóbi. aláàbò àbọ̀rọ̀rì ẹ̀rọ òde tó ń kálukú gbàdé àyè àwọn apàdé ọlọ́run. àbẹ̀ọ́ afagbára rẹ̀ bí ọlọ́run ọlọ́mọdé akábàámọ̀. mọ̀jà aṣọ kòkòrò mọ̀jà aṣọ ti gbàgbọ́. kàkà sí wa mú pé ọlọ́run rẹ̀ ò ṣe wá gbà ọ́ lẹ̀. ọlọ́run rẹ̀ ò ṣe wá gbì ọ́. ọlọ́run mọ̀jà ọ̀rọ̀ wo mọ̀jọ bá wa débi ọlọ́run. ọ̀nà Allahu akbar. àdúrà tí wá ṣe ó di mẹ́ta lẹ́nu. insha Allah. à ń lọ sórí mẹ́sàn-án. insha Allah. ọjọ́ kẹsàn-án là á pàdé ní láago mẹ́jọ gbogbo ṣèkìlì là á pàdé yàn mọ́tò ti wà láàyè yìí. masha Allah. ọlọ́mọfàjì rọrùn bẹ́ẹ̀. àmín. la ilaha illallah. àmín. ó ní ọ̀rọ̀ wa díẹ̀ ká lè ṣe Allahu. ìran nǹkan mẹ́ta bẹ́ẹ̀ ò bá ti ní àdéhùn ńláńlá ni gbogbo tí ò bá ti tìjú ọlọ́run ò ní tìjú ẹ̀. kí ló ń pè ní tìjú ọlọ́run? kọ wà níbi kankan yàrá ẹ̀ ṣe pòkí bí ṣe ọlọ́run wà á rí nílẹ̀. kọ fẹ́ wúwo àbàjẹ́ kankan ní mbọ́láwà tó lóun sí. ẹni tí o bá ti tìjú ọlọ́run ò ní tìjú ẹ̀. ọ̀rọ̀ àbúrò ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì káwá gbọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba. ká gbàgbọ́ ní kọ̀rọ̀ ká tún gbàgbọ́ ní gbangba. gbogbo àdúrà bẹ̀rẹ̀ bá a ṣe bó ti dá tó yìí tí gbàgbọ́ ò bá sí bí àdánwò mọ́lẹ̀. ẹlẹ́dẹ̀ẹ́dá onídàáwá ya ọlọ́pẹ́ fọlọ́hún bí wọ́n ti jòkó mọ́ wọn pé mọ̀ tó sí ọ. ọlọ́ni ń wọ ọgbẹ́ wọn tí ìyá ọgbẹ́ oúnjẹ fún ọmọ tó pàdé tó bu ẹkú. tí ó lọ bu ẹkú. ọlọ́dọ̀ fúrúfú tó ń ta àwọn nǹkan tí ń ru àwọn kan. ó ń fọ afọ bẹ́ẹ̀ lómi ó ní ẹ̀ka kúrò kí ló kù lára wọn mọ́. ọpẹ́ mà tọ́ sómi àti ẹ̀. alhamdulillahi. alikalamu bayna Allahi wa kalimihi Musa alayhi salatu wa salam. alikalamu bayna Allahi. tó lọ láàrin Ọlọ́run wa kalimihi Musa alayhi salam. tó lọ láàrin Ọlọ́run àti ànábì Mùsá. ọ̀rọ̀ tó lọ láàrin Ọlọ́run àtànábì Ọlọ́run tó ń pè ní ànábì Mùsá. tó létí tó lọ́kàn ẹ̀kọ́ ìtìyú sí àyè.
gbogbo àdúrà tí ẹ kú tá a máa ṣe láyé nísìn ọlọ́run ó máa gbọ́ kò ní gbà mọ́ o. tọ́rọ́ lọ́run ọba tó létí ni sàrà tí ń kálukú ń ṣe àdúrà tá à ń ṣe lẹ́fílà tá à ń ṣe yóò máa gbọ́ nísìnyí kò ní gbà mọ́ o. wọ́n lọ́wọ́ aláyí kó gbà tiẹ̀ ọ́ ti wú ọ náà Allahu Akbar ọ́ bẹ̀rù rẹ̀ ọ́ sì nígbàgbọ́ sí ń kóró àti ní gbangba ọ́ sì máa dúpẹ́ orí. Bismillahir Rahmanir Rahim. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أمر ربي بالقسط. قل أمر ربي بالقسط وأقيموا وجوهكم عند كل مسجد وادعوا مخلصين له الدين الله أكبر. كما بدأ إنهم اتخذوا الشياطين أولياء من دون الله الشياطين أولياء من دون الله إنهم اتخذوا الشياطين أولياء من دون الله الله أكبر ويحسبون أنهم ní sọ bẹ́ẹ̀. Ànábì ní Ọlọ́run sọ fún wa ànábì. Ẹ ń pa òun ànábì láṣẹ. Ìwọ ànábì tó máa wá sọ fún wa nìbí mọ̀ rẹ̀. Ọlọ́run sọ fún ànábì. Àṣẹ ìwọ Ọlọ́run pa Ọlọ́run ní sọ fún àwọn èèyàn pé ẹ dúró dáadáa. Ẹ dúró dáadáa. Gbogbo ẹni tí o bá ti dúró dáadáa pẹ̀lú Ọlọ́run kò ní mẹ́rẹ̀ bọ̀ o. Ká dúró dáadáa pẹ̀lú Ọlọ́run bẹ́ẹ̀. Wà á kí mú ojú agúnmí ìdákùnlé máa sì dé. Gbogbo bí a bá wá ń dé láyé, gbogbo bí ayé bí a bá ń lọ, tó bá ti sọ pé Allahu Akbar Allahu Akbar tó ń gbọ́ fún Ọlọ́run pé òun ló ń pè yí. Torí náà ti fún àlẹ́bí gbogbo ilẹ̀. Gbogbo ilẹ̀ pátá Ọlọ́run ní mo ṣe ń mú mẹ́fà ní Muhammad. Ọlọ́run ní ẹ máa kírun gbogbo ayé bí ẹ bá ń lọ. Gbogbo bí ẹ bá ti rí mọ́sálásí ẹ máa kírun ẹ̀yà kírun mẹ́ pé Ọlọ́run mẹ́. Wọ́n di uhu mukhlisina lahu ad-din. Ọlọ́run ní ẹ bá wá fẹ́ ṣàdúrà ẹ ṣàdúrà mímọ́ o. Ẹ̀jẹ̀ kẹmẹ yín mọ́, ẹ̀jẹ̀ ara yín mọ́, ẹ̀jẹ̀ wà yín mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ yín mọ́. Orúkọ rẹ̀ wọn náà ẹ̀bá mímọ́ ni wọ́n ẹ bá fẹ́ pè wá jẹ́ fẹ́ gbà kan lọ́wọ́ wa ẹ wà ní mímọ́ ẹ mọ́ dáadáa. Kábẹ́ bàdà kọ́. A tún padà síbi, a padà tún dá yín padà. Àwa tá a dá yín wá tún padà dá yín padà sọ́dọ̀ wọ́ọ́rọ́. Fàyí kọ́ni àdá. Àwọn kan gbọ́ wọ́n gbà wọ́n tẹ̀lé tọ́ Ọlọ́run máa ti jòkó oníṣẹ́ ẹ ṣàdúrà ẹlòmíì ti fa burúlẹ̀ ẹlòmíì sọ̀rọ̀ lórí ọ̀mọ́ ọ̀la Ọlọ́run láwọn kan gbọ́ wọ́n gbà wọ́n tẹ̀lé tọ́ Ọlọ́run wọ́n tẹ̀lé dá nẹ́bí. Fàyí kọ́ni àkọ́ alẹ́. Èyí mo dọ̀la látù. Àṣìṣe fèrè àdéhùn àṣẹ ní àṣẹ lódodo fáwọn kan pé ẹ̀yin ó sórí ìlú bẹ́ẹ̀ kùrájú bá ń lọ ẹ̀ padà ṣòfò ni. Ọlọ́run la sórí ìlú lọ́yẹ̀ ọ̀rọ̀ ẹ̀yà àṣẹ lódodo fún wọn. Ìnáwó mo tàkàzú ṣàyàtì náà. Àwọn olùyà àmìlò lè ra. Ọlọ́run ẹjọ́ ń kírun ni o ẹjọ́ ṣàṣàlátù àmọ́ wọ́n ṣẹ́fà. Wọ́n gbé nǹkan sínú ilé dá ń tepo sí.
ọlọ́lẹ̀ ẹ̀mọ kọ́dà lómi èlò tẹ́ bá jẹ́ ráwọn kẹ́tẹ́ bá ń lo kẹ́tẹ́ bá ń sọ́wọ́ ilẹ̀kẹ̀ èyí tiẹ̀ tún fi tiẹ̀ hàn àwọn mí ń lọ sínú ni. alájí tó wọ gbódù. ọlọ́ni ẹ̀ mọ̀ wò wọ́n bí ẹni ire ni wọ́n ṣẹ́fà wọ́n láburú wọ́n lẹ́rù nígbà. wàyà sàbùnà àná nígbà pé ẹjọ́ ń kírun ẹjọ́ ń sọ̀sẹ̀ láti ọlọ́ọ̀ni rán ni wọ́n ń pa o. bá a ti ń ṣàdúrà ìgbó dáadáa ìjọ méje tó kú àbíjọ márùn-ún tó láyà alikalamu bayna Allahi wa kalimihi Musa. ṣé fún mi pàwọn tó kù níṣẹ́ akàmọ́ dààmú ni àmọ̀ ṣàdúrà ọlọ́nìkan ló lè gbà ó. wọn náà wo gbogbo tó ti ń lọ bí àdúrà káàkiri ọdún náà gbogbo tó ti ń lọ káàkiri kọ́ ló wọ́n fún ọ lówó sọ fún ọ gbogbo tó ti ń bẹ̀ káàkiri tó ń yẹn lẹ́fílà lóru sódò olóhùn. àmọ́ pé nísìnyí kò ní gbà mọ́ ẹni tí ó wà gbà títí ó gbà ọmọ gbọ́ ní sọ. mọ́bọ̀ kíílà wọ́n gbà wọ́n wípé yakulu Allahu li Musa. anabi Musa ọlọ́run sọ̀rọ̀ fún tí o ṣe fún anabi kan òun nìkan lọ́wọ́ fún ní opportunity kó máa gbọ́ ọlọ́run direct kọ́lọ́ náà máa gbọ́ ọ̀hún rẹ̀ direct. yá Musa. àwọn tí mo ti dá ṣáájú tó ti lu ayé kẹ́yìn tó dé àwọn tó ti lu ayé káwa tó dé ọlọ́run sọ fún ànábì Mùsá bẹ́ẹ̀ dé ìfọ́dà ni àwọn tó lu ayé ṣáájú yẹn tó bá ti lè pè mí. ìyá àṣẹjù bọ́lá o. wọn ní ti pè mí títí máa gbàgbọ́ gbogbo àwọn tó lu ayé ṣáájú ọlọ́run sọ fún ànábì Mùsá pé tó bá ti lè pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa gbàgbọ́ wọ́n ní ọlọ́run ní wọn Mùsá jẹ́ ìṣàpèjúwe fún ọ kò sójú rẹ ò tí ì dáyé ànábì wa Núhù ìyínájà mi kọ́ ó pè mí kí wọ́n tó dáyé nínú àwọn tó ti lu ayé ṣáájú ànábì wa Núhù ọlọ́run wá sọ fún Mùsá pé mi pè mí ṣáájú kó tó dáyé fásitì làwọn pè mí náà lè ń dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ fásitì làwọn èmi ọlọ́run ń dá ànábì lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ fún ẹ̀jẹ̀ mo sì lákúọ̀ níbi ìbànújẹ́ tí nítorí ẹ pè mí ó lákúọ̀ nínú ẹ̀. wàhálà wo mi nà lè kárí bí àfẹ́. àtẹ̀wọ̀n àtàwọn tọ́jọ́ ń bẹ lókè sọ̀rọ̀ nínú ọkọ̀ lókè sọ̀rọ̀. àtàwọn tọ́jọ́ ń bẹ ní wàhálà kò ká ọkọ̀ ní wàhálà. wàá yíbà ọlọ́run tún ní wọn Mùsá kò sojú rẹ ànábì wa yíbà. èyí lọ́dọ̀ ọjọ́ tóun náà ń pè mí fún pariwo náà kí ni wí. alẹ́ masaniya dòrò. ó náà sọ pé olóhùn arámọ̀ ni o. alẹ́ masaniya dòrò. ìbànújẹ́ mẹ́rin. alẹ́ masaniya dòrò. ìbànújẹ́ ànábì àyùbá náà sunkún sọ́lọ́. wà á ń ta àdéhà. Ìwọ lọ́bọ oníkẹ́, ìwọ lọ́bọ àti kẹ́yẹ̀kẹ́yẹ. Fásitì abúlé làwọn. Wọ́n tọ́ nílà ká mo mẹ́jọ ọgbọ́n tí ń wí o. Ẹ wo àdúrà ẹyọ kan pé ara ní òun. Ìwọ sì lọ́ba tí kẹ́yẹ̀. Ọlọ́run ló mọ ibùkátà tẹ́mi àti ẹgbẹ́rẹ́ yà yìí. Ẹ̀rọ ẹ̀ka ló ń kẹ̀wé pé ọlọ́run ara ní òun. Ayé ìmọ̀sẹ̀ ní àdúrà. Ara ní òun. Wà á ń tàrí àmọ̀ ra ìmí náà. Àṣẹ́ni tó lè kẹ́yìn àfiwọ́ lọ. Fásitì abúlé làwọn. Mo dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀. Wọ́n kẹ́sẹ̀ fún náà máa dé mi dòrò. Ara tí ń ní mo sì ká kú. Mo ká ìbànújẹ́ náà kú. Mo ká ẹkún náà kú. Mo ká òfò náà mo ká kú. Láàtọ̀ iná wù àlàó. Wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ oore mo tún ṣe wá lẹ́bí àyúrà. Wà ní ìsìnlá rẹ̀ máa rẹ̀. Àwọn tí ò tún sí lọ́wọ́ ẹ̀ tó gbọ́ mo tún dá padà ní lọ́pọ̀lọpọ̀. Bàtà mi ìdílé wa dèké wá.
kẹ́ fún ni mo fi kẹ́ ni kó mọ wá jẹ́ ìrántí fẹ́ yín náà pé bẹ́ẹ̀ bá pè mí bára ní yín máa dá yín lọ. ó di ọ̀rọ̀ méjì tọ́lọ̀ sọ fún Ànábì Mùsá. wà á tẹ̀ yọ Musa. ọlọ́run afẹ́ máa kà lọ ọlọ́run ètí bó ti ẹ̀ ti dúró mẹ́ wọ́n gẹ́ Musa wọ́n Musa gẹ́gẹ́ fúnra. wà á hu káàárẹ̀. ọmọ ìyá rẹ̀ ti ṣe Haruna. kúlìtù lakumā. wọ́n ti mọ̀ sọ fún ẹ̀yin méjèèjì wípé. kọ́ni ojú ìbá ti dà àwa tukumā fastaqīmā. ìbátúwò àtọmọ ìyá rẹ̀ ń bẹ nínú ìnira tẹ̀ ń bẹ nínú wàhálà Ànábì Musa àti Haruna. ṣèbẹ́bí ọlọ́run mo sọ fún ọ wípé. fastaqīmā. kúlìtù lakumā. mo sọ fún ẹ̀yin méjèèjì wípé. kọ́ni ojú ìbá ti dà àwa tukumā fastaqīmā. gbàdúrà yín lójó náà jó tara nìyẹn. mo wá sọ fún yín lójó náà pé ẹ dúró dáadáa o. fastaqīmā. ẹ dúró dáadáa. ẹ tí o bá ti dúró dáadáa àdúrà rẹ ò lè gbà. bó bá ń ṣe mọ̀nàfìkì tó ń darú dapọ̀ ọkàn jálásà látù ní ọ̀ní jálásà lámù. fastaqīmā. ọlọ́ni wọn Musa àti Haruna ẹ dúró dáadáa. qāla Mūsā shahiditu annaka rabbuka. bàbá ọlọ́wọ́n bá gbà. shahiditu mo gbà bẹ́ẹ̀ mo mọ̀ bẹ́ẹ̀. annaka rabbun karim. ọ̀pàlà àánú nìyẹn ọ̀pàlà kan lè nìyẹn ẹ̀ sọ̀rọ̀ kó mọ̀ rí bẹ́ẹ̀. ra'ūfun mujīb. ẹ̀yin lọ́ba aláàánú ẹ̀yin lọ́ba tí gbàdúrà. wọ́n bọ̀. latīfun afwah. ẹ̀yin lọ́ba aláàánú ẹ̀yin lẹ́yìn sàmójú kú fún yẹn. Ànábì Musa bẹ̀rẹ̀ sí kí Ọlọ́run bẹ́ẹ̀. àrẹ àmọ̀ràn ayélujára. ẹ̀yin lọ́ba tí kẹ́yẹ̀ yí gbogbo ẹni tí kẹ́yẹ̀ lọ bẹ́ẹ̀. walakin ya Musa. níṣẹ́ báyìí wọ Musa wa máa gbọ́n tí ń wí o. inna ibadiyal mutakhirina. nígbà tẹ́yìn bá kú láyé tán àwọn tán bá wọ́n padà wá lọ́wọ́ gbẹ̀yìn ògbóró àwa yìí àwọn ẹni gbẹ̀yìn báyìí. má bọ̀. ìdádá ni o. táwọn yìí ń bá ń pè mí tán ń ṣàdúrà tán yìí. ìdádá ni. tán ń ṣe sàárà tán ń ṣe dáadáa tán ń ṣàdúrà. la astajibu li da'wati. lórí wọn yọ kókó yìí báyìí lọ Ọlọ́run lèmi Ọlọ́run ní gbàdúrà wọn. ká má wọ sọ dúdú má ká má wọ funfun. la astajibu li da'wati. mo sọkún ká bẹ́ẹ̀ wulẹ̀ hóhó ẹ̀ ká kò é máa gbọ́ ẹ̀ ní dáhùn lóhùn. la astajibu li da'wati. wọ́n ń pèpè wọn àmọ́ ẹ̀ ní fi ń dáfẹ́ ẹ̀ ní fi lé wọn lọ. illa qalilan minhum. qalilan minhum. àwọn díẹ̀ nínú wọn ló kù. ṣé mi àti ẹ̀ náà ń bẹnu díẹ̀ tó kù. Nínú àwọn díẹ̀ tó kù sẹ́bí àkọ́kọ́ ní ikú àwọn ẹ̀dá tí lè gbàlà. Olúwa kọ́kọ́ ní ikú àwọn ẹ̀dá tí lè gbàlà nínú ayé àti bódọ́jọ́ ìdájọ́. Olúwa kọ́kọ́ mi mú. Àwọn ẹ̀dá tí lè gbàlà. Olúwa kọ́kọ́ ní ikú àwọn ẹ̀dá tí lè gbàlà nínú ayé àti bódọ́jọ́ ìdájọ́. Olúwa kọ́kà mi mọ́ wọn. láwọn tí wọ́n pè wá tá a dá wọn lóun lọ́wọ́ gbẹ̀yìn nígbẹ̀yìn ayé àwọn díẹ̀ báyìí ni. Kọ́lá ní sá. Ànábì Musa bá ń sọ pé Ya Rabbi. Ọlọ́run Ya Rabbi. ọba mi ti. Láti ká yìí ká zurufu zamani. Àwọn tó sọ yìí pọ̀ ìwọ tí ó ṣe pé gbà ò ní bọ́ lọ́wọ́ rẹ̀. Láti ká yìí ká. ẹ máa ra àwọn kan lánàá olówó ogún ọdún wọ́n lè ní náà ní sàmọ́ wọn níyì wọn. Owó náà ní owó máa ń lọ ẹ máa bọ̀ ni. kò sí yìí bẹ́ẹ̀ má. báwọn kan bá ń ná lánàá tó bá tu yàrá ní náà àmọ́ nílé náà mọ́ àwọn mí ni ó tún máa ná. La ilaha illallah. Musa wá ní Ọlọ́run Láti ká yìí ká zurufu zamani. wọ́n ti
tọ́ ò ní bọ́ fún tí kò ní yí fún ọ̀ ṣe sọ pọ̀ ní gbàdúrà àwọn èèyàn mọ́ ṣé àwa ní òṣàgbára lọ́wọ́ rẹ mọ́ ni ṣé àwa náà láṣẹ mọ́ ni láyé báyìí ṣe fẹ́ mọ́ ni sùúrù zamani ìwọ tí gbà ò ní bọ́ fún tí ò ní dàrú fún wàlá tabdila likalimatika. ọ̀rọ̀ rẹ ò ní yí padà wọ́n tó ń sọ̀rọ̀ tí í ṣe bẹ́ẹ̀ sáwa lọ́rọ̀ rẹ ò ní ṣe mọ́ ni wọ́n máa fi ọ́ dá wa lóhùn sáwa ọmọ wa pè ọ́ ní dá wọn lóhùn mọ́ ni ọlọ́run. wọ́n tẹ dàrí lórí ní abàdí wọ́n tà dàrí lórí. ìwọ ló bá gbà ìwọ ló lè gbà abàdí wọ́n lọ́ bá gbére wọ́n lọ́ bá tí ọmọ lọ gbére sáré máa di lórí. ọmọ bẹ́ẹ̀ lọ gbére bẹ́ẹ̀. fàkọ́lá lọ́wọ́ ni Musa. ọ̀rọ̀ dùn mọ́ lọ́n púpọ̀ pé ó sì gba àwọn tó ń bọ̀ lẹ́yìn ilé. ni Musa bá tún sọ pé. fàkọ́lá lọ́wọ́ ni Musa. ọ̀rọ̀ wa ń sọ fún ànábì Musa pé. láyò ká yírù lọ́wọ́ náà nìkan omi. ọ̀tá àyùgá yẹ́rọ máa nira. láyò ká yírù lọ́wọ́ náà nìkan omi. ọlọ́run ò ní yí ìṣesí rẹ̀ padà sáwọn kan. láyò ká yírù lọ́wọ́ náà nìkan omi. ọlọ́run ò ní lóun ò gbàdúrà àwọn ẹ̀ka mọ́. láyò ká yírù lọ́wọ́ náà nìkan omi. ọlọ́run ò ní ká ojú rẹ̀ kú lára ẹni tí ń sunkún kó wá lóun ò ní dá ló. láyò ká yírù lọ́wọ́ náà nìkan omi. ẹtí ìbànújẹ́ ń bẹ lára rẹ̀ táàrẹ̀ ń bẹ lára rẹ̀ ọlọ́run ní ìní máa rí wọn pẹ̀lú ìbànújẹ́ yẹn kí wọ́n ká ojú kù. ata yoga yero mahadera. ẹnìkan ò ní pè mí kí n sọ pé ní dá lóhùn àfi kó náà má dé mi náà ló lò. gbogbo ẹni tí ò bá ti ṣe tèmi tí ó tẹ̀lé tèmi èmi náà lè dá lóhùn. ẹni tí o bá ti ṣe tèmi èmi náà yí padà sáwọn kàbí tó bá yí padà. ò ní dá lóhùn. wà iná wọn lọ yọsẹ àyùnà àní. ọlọ́run wa fẹ́ máa ṣàlàyé rẹ̀ ìtàdùn àwọn òfin ní gbà. wà iná wọn. ọlọ́run láwọn tí wọ́n ń bọ̀ lọ́wọ́ gbẹ̀yìn. lọ yọsẹ àyùnà àní. ní tijú èmi ọlọ́run rárá ó máa rìn òwò. láyé sàyùnà àní. ọjọ́ tádùn àbá wa yá tó dé nìkan náà máa faṣọ bora. láyé sàyùnà àní. ó máa ṣí ẹlẹ́dàá wọn lè bó ti wù wọ́n. láyé sàyùnà àní. ó láyà sí mi pé kí lọ́wọ́ ń bó sí. láyé sàyùnà àní. tijú mi oníṣòwò púpọ̀ nílé jáde lẹ́nu wọn. wàlá àṣàyè. ní tìjú èmi ọlọ èmi náà wà ní tìjú wọn. tìjú wọn. bẹ́ẹ̀ sunkún jù bẹ́ẹ̀ lọ tẹ yíra mọ́lẹ̀ tẹ lórí òkè tẹ lórí omi ètò máa dákun fún yín. níta ìṣòro rẹ bá gùn tó ilé ọlọ́run máa kà ó kàn máa fà á ni. wàlá yàtọ̀ ayé àní. ọlọ́run ní torí pé tìjú mi èmi náà ní tìjú yín mọ́ èmi náà ní bọ̀wọ̀ yín mọ́ èmi náà ní kàyín kún mọ́ èyí máa gbọ́ ariwo yín àwọn ènìyàn dáhùn o. wàlá yóò nínú lẹ́bi kìá bàtẹ́. wọ́n sì ní gbà mí gbọ́ pé ń bẹ́. kẹ́ńtàlùkù nísìnyí ọba dọ́dọ̀ àfọ àgbà àbáyọ ẹ̀dàpọ̀ ẹ̀fọ́lọ́ hàn wá nísìnyí. wọ́n máa wádìí tí ò sí nílẹ̀. láyò nínú lẹ́bi kìá bàtẹ́. àwọn gbogbo àwọn àlẹ́bí ọlọ́run ọ̀wọ́ ọlọ́run wọ́n ṣàgbà pé ń bẹ ni. gbogbo kọ̀ọ̀rọ̀ tán ní àgbàgbọ́ pọ́lọ́ ń bẹ àwọn tí sí yóò ta gbogbo ọlọ́run bó sọ ọdọ́run bọ ní ọ̀yẹ́ pa ọkàn rẹ̀ ju orí wọ́n kàn kú dànù. láyò nínú lẹ́bi kìá bàtẹ́. ní nígbàgbọ́ sí kọ̀ọ̀rọ̀ pé ọlọ́run ń bẹ. wàlá tàlẹ́ lọ́ọ́ àmàtẹ́. wọ́n gbà mí gbọ́ èmi náà jẹ́ kéèmí fún mọ́ yín. ẹ fún ìkẹ́mọ́ yín. ẹ fọmọ dà yín láàmú ẹ fi iṣẹ́ dà yín láàmú ẹ ṣiṣẹ́ ẹ nírí jẹ onítọ̀ yín jẹ èyí àlùbáríkà fún mẹ. wàlá yashkuru náà ní màtí. wọ́n máa ṣe tí mo fi ní ìnígbàdúrà mọ́nu pé wọ́n à ní gbà mí gbọ́ mọ́. Ògùn ni wọ́n gbàgbọ́ omi ni wọ́n gbàgbọ́ ọ̀sà ni wọ́n gbàgbọ́ wọ́n sì máa lọ lè bọ omi wọ́n máa bọ fá wọ́n máa bọ kíní kan wọ́n máa wá dà nǹkan mi pọ̀ mímí ọlọ́.
ó dàgẹ́ bí wọ́n tí ọ ní irun lórí àbọ̀ ní lórí ọwọ́ lọ mú orin tó ń ta òfin kún tiẹ̀ pípẹ́ títí wọ́n padà tú yín kó yóò kú dédé tó bá ní. ọlọ́yún mi ló nàbí kìí àbàtì. nígbà mi gbọ́ mọ́ o. ọba tí wọ́n gbà mí gbọ́ èmi náà ká ìkẹ́ mi kú lẹ̀ ẹ wàá jẹ́ aládùá ẹ̀ ní jẹ́ gbígbàdùá. ẹ jẹ́ aládùá lásán ẹ wá níjó ní gbígbàdùá. ó dẹ̀ tún máa sọ pé ọlọ́run ọ̀sìnwó gbáyà mi ọ̀wẹ́ mi wọ́n bá tẹ̀ ọlọ́run ní mo rí ibẹ̀ àbàgbà náà wàá gbà mí gbọ́ ńkọ́. ìgbà tó gbà mí gbọ́ èmi náà mọ̀ pé ò bá tèèyàn jẹ́. ìgbáyà rẹ̀ dá lóòótọ́. bá tèèyàn jẹ́. ẹlòmíràn tó wá gbọ́ ohun sọ́nà ọlọ́run àkájúgbọ́ lórí ibi yóò tún fọ́ lórí. ọlọ́tẹ̀lẹ́ lọ́wọ́ rárá jẹ́. àmú ìkẹ́ mi kú lẹ̀ bọ́bọ̀. wàlá yashkuru lẹ́ni màtí o. ohun tí ó sẹ́kù tí èfé ní gbàdúrà yẹn máa ní pé ẹ ní dúpẹ́ dẹ́ra mi bọ́ bá ti lè wù mà. ta ló jí lójúmọ́ kan tó dúpẹ́ ojú rẹ̀. la yashkuruna ni'mati. ẹ tún máa wá gbé oore tọ́lọ́ ń ṣe fún ẹ tún máa lọ lè gbé fún sùn bàbá ó ṣe. wàlá yashkuruna ni'mati. ẹ fi máa pè mí tí ì ní da imú lóun mọ́ lọ́wọ́ gbẹ̀yìn ni pé ẹ ní dúpẹ́ oore tí mo bá ṣe fún yín. wàlá yanaluna siyadati. dúpẹ́ èmi náà búlọ́ọ̀kù yìí tó kù ẹ wàá ná yìí tó kù lọ́wọ́ yín tán àní ṣe mí fún yín. wàlá yanaluna siyadati. ọlọ́mọṣà jẹ́ abánu ọlọ́run pàdé. abánu ọlọ́run pàdé. ọlá ti tóbi lọ́dọ̀ ọlọ́run. ọlá ti tóbi lọ́dọ̀ ọlọ́run. ọlọ́run jẹ́ adákunjẹ́ alẹ́ gbọ́. ọlọ́run jẹ́ alẹ́ gbọ́. àwọn kan wọ́n gbọ́ àmọ́ ṣe tán ní òjẹ́ alẹ́ gbà. olùwàdàgùnjà gbọ́. sàtì àdàgùnjà lè gbà. olùwàdàgùnjà gbọ́. sàtì àdàgùnjà lè gbà. olùwàdàgùnjà ṣèrí káfí torí kẹrù olùrẹ. olùwàdàgùnjà gbọ́. olùwàdàgùnjà lè gbà. olùwàdàgùnjà gbọ́. sàtì àdàgùnjà lè gbà. olùwàdàgùnjà ṣèrí káfí torí kẹrù olùrẹ. wọ́n wà nù àwọn tí ó ṣàdúrà tí ò ní gbà o. má wà ń bẹ́ o. tìjú ọlọ́run tìjú ẹ̀. gbà gbọ́n kọ̀rọ̀ àti ń gbangba. ní gbangba bẹ̀rù rẹ̀. sì máa dúpẹ́ máa dúpẹ́ orí tó bá ṣe. ẹ ṣe omi yín. ẹ ṣì kákékó tó bá ṣe. Allah